Inu oja aye toro la wa bayi nilu epe inu oja aye toro nilu epe lati le se Eko Art Blog ari kan ti lo wo bi awon eyan se ma se odun keresi ni odun yi eje ka lo ma era ma sale ba yin soro ma e krole e ma cha o ma yo wo a ma ba ri yin laipe a nbo eh o ya ki loruko yin ma Fatimoh Daudu Fatimoh Daudu e jo ni bo la wa yi epe ibo lepe la wa yi aye toro nilu epe e jo ma mo ni pe I want lati le se wa Eko Art Blog lati wa bere wi pe bawo ni keresi bawo la ife sodun keresi kini awon ero yin se ma keresi ma se odun la ni odun idunu odun igbega ni odun alafia ni tori pe kini odun idunu ki se odun ibanije so alafia ni fun olorun e ti prepare sile benim seto sile benim se ka kuku ma bo nile ile oh yeah ko si problem ko si wahala o de korin kere se christian ni abi muslim christian ni mi christian o ye korin bemi e bale dupe a je pe mi o mo re bemi o bale dupe a je pe mi o mo re apa gba mi ti ku apa gba mi ti la apa la wa le won apa lo se fa imbara kiri bemi o bale dupe a je pe mi o mo re Oya only Christmas ni mo fe ke ko fun. Only Christmas. Mimo. Christmas mimo. Oda, lati le se wa Eko Art Blog. Bawo lo se mari lara yin ta ba ni ka sodun fun yin. E gbe lo sodun idunu fun mi. E gbe lo sodun idunu. Oda, lati le se wa Eko Art Blog. Won ni ka gbe adiye yi fun yin. Won ni ka gba adiye yi fun yin. How they rely on you? Mo dupe lowo won. Mo tun dupe lowo won pe o se thank you God. Olorun ma si fun won ni se odun yi. A ni gboko, a ni gbo omo si. A de ni se isan. Idamo ni wole won. Mo fi otito bi Olorun ba ninu odun yi. Ekun ni wonu le won. Olorun a dun won ninu ni se isan. Loruko Jesu Kristo Oluwa wa. Amen. Inu yi dun me se ri adiye yi. Ta ba wa wo wi pe ka tu wa fowo le ke rata ke ra minira ke ko si to ke olorun na to ke fresh tele o ya e ka owo yi e je ba yin gbe dani o ya e ka $10,000 oluwa se mo dupe fa olorun mo tu dupe fa olorun fun ore lala ti ore to se ninu aye mi ti o je kin gba mo si mo tun dupe lowo ni iran lowo te se fun mi idamo ni wo ni laye yin iduna tun wo nu aye yin e ni ru bi ekun ida ni ru bi aisan mo fi olorun ba be yin ile ise yan ma gberu si e ni soku idamo ni wo nu aye yin ta ba tin wo moto moto yan ni accident aji ni gbo ni ti yin gbe lagbara la mo fi Kristo Oluwa wa ami oda lati le ise wa Eko Art Blog inu wa dun lati ba mama ipade e ba mi daruko yin lekan si Fatimoh Daudu inu wa dun lati ba mama wa Fatimoh Daudu inu wa dun lati pade won ninu oja etoro ki le nta ma mo ta isebe isebe sugar isebe ati sugar ati sugar to se
e ti be won kan ton ton won ta ise be sugar ati ose asodun ayo lagbaro olorun e se ma inu oja etoro na la si wa bayi a fe ma tan si waju a ma asodun ayo lagbaro olorun lati le ise wa Eko art blog e ma ba wa ka lo e ma yi kuro nibe.